Suratul Falaq. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. قل أعوذ برب الفلق. Sọ pé, mo sádi Olúwa òwúrọ̀ kùtùkùtù. من شر ما خلق. Kúrò níbi aburú ohun tí ó dá. ومن شر غاسق إذا وقب. Àti níbi aburú òru nígbà tí ó bá ṣókùnkùn. ومن شر النفاثات في العقد. Àti níbi aburú àwọn òpìdán, àwọn àjẹ́ tí ó ń fẹ́ atẹ́gùn sínú àwọn ìdìdí. ومن شر حاسد إذا حسد. Àti níbi aburú onílara nígbà tí ó bá ń ṣe ìlara.